Arugbo ojo mo waju bare. Arugbo ojo mo waju bare. Iwo lo wa leyin ni ti mo fi sogo. Arugbo ojo mo waju bare. Be ni eto yin, eto wa Reformation night. Every 21st of the month, gbogbo ojo kokanlelogun osoosu ni lori oke wale. God of Reformation Evangelical Ministry. Ki loruko adugo ye. Te ba sha tin lo so Abeokuta. E bo le ni Wasimi tota. De gbe tota place je. E gbe okada to lo sori oke omolara, ori oke atunse. Oloruntedo Stret. Ibe la wa. Every 21st e wa gbadura. Tori pe je ni maya wi pe ke pe mi emi o fun wa lagbara ti iwo ko mo. Emi o fun wo. E wa, you are blessed. Iva kori jaye, iva kori jaye, iva kori jaye. Television.